eewo. Bá mi kí ni èèwọ̀ tí bẹ́ẹ̀ ni wípé ọmọ skul wa kọ́ ni ó sọ fún mi wípé tí mo bá fẹ́ kí mo jẹun dáadáa kí n jẹ kótó kí n tún jẹ mí kí n jẹ kótó kí n tún jẹ mí wípé kí n máa fi ọwọ́ báyìí. ọmọ tó sọ bá ìsọkúsọ lọ sọ ìwọ náà tó sì gbọ́ tó ń ṣe ìṣekúṣe nìkan dáa ó rí pé téèyàn bá ń fi ọwọ́ tí bá fi ń fa inú kòkò gbogbo oúnjẹ tọ́jú òní dúró lára rẹ kọ́ ọ̀jẹ̀ kẹtẹ́ kó o tún jẹ̀mí kọ́ ọ̀jẹ̀ kẹtẹ́ ṣé yóò wà dúró lára yóò ṣiṣẹ́ tó yóò ṣe lára kódà kàìnkàìn ilẹ̀ yẹn wá téèyàn fi máa fọ ìkòkò tí fi máa mọ́ ìyá Fáṣọlá ó sì ń wo ọmọdé yìí rẹ tó yóò ṣe ọyọ máa wò tó jókòó kalẹ̀ ń bẹ̀ o. Olódùmarè ṣé rí ẹni tí ọba ti gbọ́ tiẹ̀ ìgbọ̀kúgbọ̀ ló kù tí ọmọ gbọ́ káyé kí wà lẹ́ẹ̀ná lẹ́kùn bọ́ bá fọwọ́ gbanú kòkò tó ní kí wọ́n lè mọ̀ jẹun kó wọ́n tó jẹun o ebi ìtọ́ka wà ní. torí inú bù rẹ tó ní láti kékeré gbé nísìn rẹ náà lọ bọ́ dàgbà ọyọ wá ti pátì orí àgbà tó bá kan lé tó bá kan nú kò ní rẹ́ni tí ó gbé bẹ́ẹ̀ orí títí láyé ẹjọ́ ìrànà túgbà fi wà lóko ọrẹ́tì kẹ̀kẹ́ iṣu ìlà wà táàfi fọnú kòkò yóò mọ́ ní láó àbí àwa ewé pín. èèyàn wà mú iṣu èèyàn wà gún èèyàn wà ṣe papọ̀ èèyàn wà mọ̀ fi. ẹ̀m tá à ń wí kọ́ ọ́n sórí kẹ̀kẹ́ iṣu kíní ìtàkùn iṣu tó sọ máa ra gí báyìí tá a rìdó fún èèǹgbọ̀n bá wá wọ́wé tó bá gbẹ orí àwà ká okun láwà já yóò rí síkítí báyìí ìgbà á fi fọ ìkòkò ní tinú tẹ̀yìn tí ó wàá funfun pìn tí ó mọ̀ nígbà pé nǹkan kan fi. ìyá àgbà ẹ wo ìgbà tó wáyé ká sọ fún mi dábàá sọ fún mi ìjọkànjọkàn títí tó ṣe yí pé ilé padà ṣe kí lè kókó rẹ̀ lọ́yìn náà ẹ mọ̀ lẹ́yìn èmi. wà á gbọ́ sẹ́kọ̀ọ́ náà wà nǹkan mẹ́rin. gbẹ̀dọ̀ yé kẹ́rì gbà ẹ̀kọ́ ni. ṣé àwọn tí ẹ bí wọ níbi ẹ ti tọ́ wọ. ẹ tí ẹ bí wọ ṣé bí ẹ ṣe tọ́ ni pé kọ́ ọmọ kẹnu bá jí àtọ̀. wọn ò jẹ́ ọmọ tí ọ̀ wọ́n jẹ́ ọmọ tọ́tọ́ wọ́n jẹ́ ọmọ tí àtọ̀ wọ́n ṣú ara rẹ. mo fi Olódùmarè ṣẹ́rí àrùn ṣe ọ́. kò ṣeé wo ògbó lóògùn. àrùn ṣe ọ́. inú bú bọ̀ ìjà inú ṣe ọ́. ọ̀rọ̀ nù ọ̀rọ̀ tìrí ẹ̀dẹ́kùn torí ọlọ́run kí ló wá dán mi. wo má fi agogo mọ́ lọ́ọ́ mú kẹ́kẹ́ òfin fọ́ ọ̀kárí o. ṣé rí lílẹ̀ tiẹ̀ àbọ̀ tèmi ó lè wá bá mi yáyìn.